Diamond 88.7 FM. Radio like no other. You can only get timely, credible, and reliable news on your shining supreme station. Diamond 88.7 FM, Iroyin. From the news desk of Diamond 88.7 FM, Iroyin. Voting skills second reading. UNICEF says children in Nigeria risk climate-related hazards due to poor sanitation. Osun government confirms arrest of police anti-kidnapping squad head. On the foreign scene, Iraq holds first census in nearly 40 years. And in sports news, because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM, Ilorin. Now the news in detail. President Bola Tinubu has reaffirmed the Nigerian government's commitment to transform the mining sector into a cornerstone of the country's economic future. This was highlighted during the opening address of the 9th edition of Nigeria's Mining Week, held in Abuja with the theme From Inside Out, building the mining sector to be the cornerstone of Nigeria's economy. Represented by the Minister of Science and Technology, Uche Naji, President Tinubu emphasized that this year's theme reflects the essence of the budget. In separate letters read during the Senate and House of Representatives plenary on Tuesday, Tinubu explained that the loan would partially finance the 9.7 trillion naira budget deficit for the 2024 fiscal year. After reading the letter, Senate President Godswill Akpabio tasked the Senate Committee on Local and Foreign Debts to examine the request and report back to vote. The bill was passed for a second reading in July and had been referred to the Committee on Electoral Matters for further legislative action. However, after scaling the second reading, it had been referred to the Constitution Amendment Committee for future legislative action. Still in the news, the acting chief of army staff, Lieutenant General Olufemi Oluyede, has ordered an investigation into allegations of brutality on a man and a woman by army personnel. The United Nations Children's Education Fund has said that Nigeria ranks third out of the 163 nations where children are most at risk from climate-related risks and hazards because inadequately renovated sanitation systems degrade rapidly, forcing individuals to use open defecation. UNICEF WASH manager Jolly Maulid, who disclosed that the 2024 World Toilet Day celebration by the Oyo State government, represented by Adebukola Olajiri Akinwale, said this year's theme, Toilet, a Place of Peace, is a reminder that access to sanitation is not just about health, it's about dignity, security, and importantly, peace. Moving on to Osun State, the Osun State Governor, Adeyemi, has revealed that the Inspector General of Police, Kayode Egbetokun, has ordered the immediate arrest and prosecution of the head of police anti-kidnapping squad in the state, who reportedly tried to escape arrest after a pistol and ammunition were found in his car. Ojo narrated that the police authorities viewed Moses' conduct as unprofessional, illegal, unauthorized, and against the operational code, noting that Moses and his men have been moved to Abuja. Meanwhile, members of the Osun State Transport Management System are reportedly have been allowed passage. And lastly, on the local scene in Abia State, the Abia State government has blamed opposition politicians for the unprecedented wave of attacks against army personnel in the state. This accusation had been engaging in intense and vicious propaganda against the Alex Otti administration, all in the guise of playing in opposition politics.
And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we return, we'll bring you foreign stories where India is to bail long-term prisoners awaiting trial. Stay tuned for the story on the foreign scene and many others after the break. Hey, this one better. Yes, so sharply visit the dealer when near you pass to enjoy them. Offer they available while stock last. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀ dí. The census is scheduled for today and Thursday and will provide needed up-to-date demographic data for the country, which has an estimated population of a region. Meanwhile, the upcoming census has reignited tensions between Baghdad and including 11,448 languishing in jail without a sentence for more than 5 years. No details were given as to how many detainees the relegation threatened Syria club Genoa. The club said in a statement released today that the 48-year-old replaces Alberto Gilardino, who was sacked on Tuesday. The Frenchman has been initially slated for Sunday, 1st of December 2024, has been postponed to an unconfirmed date due to Enyimba's engagement in the CAF Confederation Cup group stage fixtures. In a statement issued by the league organizer. In the world of sport, with that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. President Tinubu urges transformation of Nigeria's mining sector. History segment. Did you know that on this day in 1969, Nigeria's first plane crash? For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091-606-27526. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. Good afternoon. Please stay tuned for the Yoruba version of the news coming up shortly. Ìṣẹ́jú àti wákàtí lẹ ó fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka àmúlùdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin. Látinú yàrá ìròyìn Diamond 8. Ogun wẹrẹ ilẹ̀ yìí ò ní wọ́n kojú ìpèníjà látọ̀dọ̀gọ́tọ̀ tó ń yí padà bí wọ́n ṣe ní àǹfààní sí àyíká tó mọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fìdí ẹ̀ múlẹ̀ ìpè páńpẹ́ òfin ti gbé ìṣọ̀lọ́pàá kan tí wọ́n fẹ̀sùn kàn wípé ó fẹ́ ja okùn ẹ̀mí adarí ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Láti ilé òkèrè ní ìpínlẹ̀ ọ̀hún. Láti ilé òkèrè ilẹ̀ Iraq yóò ṣe ètò kànìyàn àkọ́kọ́ lẹ́yìn nǹkan bíi ogójì ọdún. Ẹ̀kúnrin náà ń bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Ìsinmi ráńpẹ́ yìí lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú kọ̀rọ̀kọ́ndú ayé rẹ
àti ara rẹ ló ti fi láyé lọ́wọ́ yìí, àwọn tó o mọ̀ tó o sì mèrò ọkàn wọn. Ǹjẹ́ o ti ẹ̀ mọ̀ láyé lọ́wọ́ yìí, àwọn tó o mọ̀ tó o sì mèrò ọkàn wọn. Ǹjẹ́ o ti ẹ̀ mọ̀ àwọn tí ò ń bá dọ̀rẹ́ lórí ayélujára tó bẹ́ẹ̀ ṣá? Ayé le o, èèyàn sì burú, kìí sì ṣe gbogbo àwọn ọ̀rẹ́ ayélujára yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ṣetán láti buwọ́lu ẹ̀bẹ̀ ẹ̀yáwó owó tó lé díẹ̀ ní bílíọ̀nù $2 tààrẹ ilẹ̀ yìí bá Tinubu ń béèrè fún. Ìbéèrè ọ̀hún ó ní ààrẹ fi ránṣẹ́ sí àwọn aṣòfin ọ̀hún tí wọ́n ya owó ọ̀hún láti ilé òkèrè fún ètò ìṣúná ilẹ̀ yìí ti ọdún tá a wà yìí, owó tó dín díẹ̀ ní tírílíọ̀nù lọ́nà 29 náírà. Nígbà tí wọ́n kàwé ọ̀hún níbi ìjókòó àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí tó fi òfin ilẹ̀ yìí tó wà nínú àbádòfin kan lórílẹ̀‐èdè yìí láti fi ààyè gba àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n wà nílé òkèrè láti má dìbò. Ó ní wọ́n ti kà àmọ́ wọ́n ti kà á fún ìgbà kejì báyìí. wọ́n ti wá fi sọ̀wọ́ sígbìmọ̀ tẹ̀kótó lé lórí àtúnṣe sí òfin ilẹ̀ yìí láti ṣe ní orí rẹ̀. Adélé olórí ẹ̀ṣọ́ ológun orí ilẹ̀ nílẹ̀ yìí ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdẹ òun tàkúrọ̀sọ pẹ̀lú ọkùnrin kan àti obìnrin kan ní ìlú Àbújá. Ó wá ké sí àwọn ọmọlẹ̀ yìí kí wọ́n sinmi náà kí wọ́n sì dòde àbájáde ìwádìí ọ̀hún. Àjọ tó ń rí sí ìrànwọ́ owó fún àwọn ògòwẹ̀rẹ̀ UNICEF ti ṣàlàyé ìpínlẹ̀ Nàìjíríà ó ní ó wà ní ipò kẹta tí wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ sí ìta gbangba. Mọ̀lú tẹnumọ́ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní àwọn èèyàn pọ̀ sí jùlọ ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí tí wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ sí ìta gbangba. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Olúbùnmi Òní ẹni tí Adébùkọ́lá Ọlájírè olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ààbò Samuel Ojo tẹnumọ́ ìjáde kan tó léde láti ọwọ́ agbẹnusọ fún gómìnà Adeleke Ọ̀làwálé Rasheed tẹnumọ́ wípé ìpàdé nìkan tó gbéṣẹ́ Moses òní ó jẹ́ nǹkan tí kò tọ́ lábẹ́ ìlànà ń tẹ̀lé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí. wọ́n ti pàṣẹ wípé kan kó Moses àti àwọn èèyàn rẹ̀ lọ sí ìlú Àbújá fún ìwádìí. Síbẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ẹgbẹ́ awakọ̀ ní ìpè wípé àwọn èèyàn òní tí wọ́n lọ wọ́n ti ṣe àkóbá fún. Ó tẹnumọ́ wípé àwọn akọ̀ aládàáni nìkan òní wọ́n fún láǹfààní ní àti máa lọ. Ó tẹ̀síwájú tó jẹ́ pààlà pẹ̀lú ìpínlẹ̀ Imo nígbà tó fòun léde olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Abia lórí ọ̀rọ̀ ròyìn àti ìpolongo ọ̀gbẹ́ni Fadina Ekuma ṣàlàyé fáwọn oníròyìn nílùú Ìmàhíà wípé wọ́n ti bẹ̀rẹ̀ gbésẹ̀ láti rí i pé wọ́n dẹ́kun irú. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. tó ń fẹsẹ̀ rìn níjọba pèsè ẹ̀ fún. àwa fàsìkò yìí kéde fẹ́yìn aráàlú wípé ìbáwí lábẹ́ òfin sì ti wá fẹsẹ̀ múlẹ̀ fẹ́ni tọ́wọ́ bá tẹ̀ láìsí ní sojú ṣáájú fẹ́nikẹ́ni. ìgbọràn sàn jẹ́ bọ́lọ́ o. ìkìlọ̀ sì ní ṣáájú ìbáwí. ṣẹ́ẹ̀sì wàá mọ̀ pé kí mọ́nẹ́mọ́nẹ́ tó fòrújà yóò ti kọ́kọ́ fọ̀sán ṣèkìlọ̀. má ṣe pàtẹ ọjà mọ́ sí òpópónà tí wọ́n ṣe fáwọn tí ń fẹsẹ̀ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó Sempé ọkọ̀ yín ti dé. orí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù Sempé night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó bá wojú aago. ẹ káàbọ̀ padà. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ òní àmọ̀wáṣe àti ìgbọ̀nyìn ọ̀hún òní yóò wáyé láàrin òní ọjọ́rú àti ọ̀la ọjọ́bọ̀. ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n ṣe ètò kànìyàn ọ̀hún káàkiri tìbútòrò ilẹ̀ ọ̀hún. ó tẹ̀síwájú ìgbà tó wáyé kẹ́yìn àríwá tí Kudish ń darí rẹ̀. síbẹ̀ lórí ilẹ̀ òkèrè, mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé ní ilẹ̀ India ṣàlàyé pé ó ṣetán láti gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n tú okùn lọ́rùn àwọn èèyàn tí wọ́n wà ní àhámọ́
tó jẹ́ pé ẹ̀sùn wọn ò ní kò ní ṣàtẹnukọ́ṣe tán láti rí i pé ọmọ àtúnṣe dé bá ẹ̀ka ìdájọ́ ní ilẹ̀ ọ̀hún. ní abala ìròyìn eré ìdárayá àgbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rèé fún ilẹ̀ France lórí líìgì ilẹ̀ yìí NPFL ti kéde àti àtúnṣe sí ọjọ́ tí ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé láàrin ikọ̀ Kano Pillars àti ikọ̀ Enyimba ìgbésẹ̀ ni wọ́n gbé wípé ìdíje ọ̀hún tó yẹ kó wáyé ní ọjọ́ àìkú ọjọ́ kìíní oṣù kejìlá ọdún yìí kò ní lè wáyé mọ́ di ọjọ́ mi ọjọ́ rẹ̀ bí òpin ìròyìn ọ̀hún àmọ́ká tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tá a mẹ́nubà fún yín lẹ́ẹ̀kan sí i. a kà fún yín pé ààrẹ Tinubu pè fún àtúnṣe sí ẹ̀ka ìwakùsà lórílẹ̀‐èdè yìí. a kà á sétí pọ̀yìn pé wọ́n ti kà á fún yín ìgbà kejì àbádòfin. lákòótán a kà fún yín pé Vieira ti gbàṣẹ gẹ́gẹ́ bí olùkọ́ tuntun fún ikọ̀ Genoa nínú ìdíje síyáha ní ilẹ̀ Italy. tó èyí ni òpin ìròyìn ọ̀hún ǹjẹ́ mọ̀ diamondfm.net ẹ lè pè sí orí nọ́mbà yìí 0916 0627526 916.